Ẹ kú ọjọ́ òní o, mo kí yín káàbọ̀ sí àkókò mìíràn nínú àwọn ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa. Ní ọ̀sẹ̀ tó kọjá a bẹ̀rẹ̀ lórí ẹ̀kọ́ kejì, inú èyí tí a ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run a máa gbèjà àwọn ènìyàn rẹ̀. Lónìí, a ó máa sọ̀rọ̀ lórí kókó kejì tí ń ṣe Ọlọ́run jà fún ẹ̀tọ́ àwọn kèfèrí. Ẹ jẹ́ kí a rán ara wa létí àkọ́sórí wa. Ìwé Deuteronomy orí kẹwàá ẹsẹ̀ 17 títí dé 18. Torí pé Olúwa Ọlọ́run yín ni Ọlọ́run àwọn ọlọ́run àti Olúwa àwọn olúwa, Ọlọ́run alágbára tí ó tóbi tí ó sì lẹ́rù, tí kìí ṣe ojúṣàájú, kìí sì gba àbẹ̀tẹ́lẹ̀. Ó máa ń gbé ẹjọ́ aláìní baba àti opóró, ó fẹ́ràn àjèjì, òun fi aṣọ àti oúnjẹ fún wọn. A ó wo kókó yìí lábẹ́ ìsọ̀rí méjì. A. Nínú ọ̀rọ̀ ti Ágárì ará Íjíbítì àti B. Nínú ọ̀rọ̀ ti àwọn ará Gíbíónì. Kí a wo ìsọ̀rí kìíní. A. Nínú ọ̀rọ̀ ti Ágárì ará Íjíbítì. Ágárì jẹ́ ìránṣẹ́bìnrin fún Séráì. Séráì kò bí ọmọ fún Ábúráhámù, àti pé tọkọtaya wọn ti di arúgbó. Sáráì sọ ìrètí nù. Nínú àìnírètí rẹ̀, ó pinnu láti lo ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí ń ṣe Ágárì láti fi rí ohun tí ń fẹ́ gbà. Àìnírètí a máa jẹ́ kí a hùwà tí kò ní àròjinlẹ̀. Ábúráhámù bá Ágárì lò pọ̀ gẹ́gẹ́ bí Sárà aya rẹ̀ ti dábàá. Ágárì sì lóyún. Lẹ́yìn náà, ohun tí Sárà kò rò tẹ́lẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Sárà di ẹni ẹ̀gàn níwájú ọmọ ọ̀dọ̀ rẹ̀. Èyí mú bínú gidi sí Ágárì títí tí Ágárì fi ní láti sá kúrò lọ́dọ̀ olúwa rẹ̀. Ní gbogbo ìgbà yìí Ọlọ́run wòran wọn, ṣùgbọ́n ó wá tó àkókò fún un láti dá sí ọ̀rọ̀ náà. Ó bá Ágárì sọ̀rọ̀ nínú aginjù. Ó wí fún un pé kí ó padà sí ilé, kí ó sì lọ máa tẹríba fún olúwa rẹ̀. Ó ṣe ìlérí láti tọ́jú ọmọ inú rẹ̀. Ágárì padà sí ilé, ó sì lọ ń tẹríba fún olúwa rẹ̀. Láìpẹ́, ó bí ọmọ inú rẹ̀, a sì pè ní Ishmaeli. Lẹ́yìn ọdún 14, Ọlọ́run bójú rere wo Sárà, ó lóyún, ó sì bí ọmọ tirẹ̀ tí a pè ní Ísákì. Láìpẹ́, ìlara bẹ̀rẹ̀ sí ní tún dé. Sárà bẹ̀rẹ̀ sí ní máa tẹnu mọ́ pé ọmọ ẹrú kò ní jẹ́ alábàápín nínú ogún ọmọ òun. Ó pe ọkọ rẹ̀ láti lé ọmọ náà àti ìyá rẹ̀ jáde. Pẹ̀lú ìtọ́sọ́nà Ọlọ́run, Ábúráhámù lé wọn jáde, ṣùgbọ́n Ọlọ́run kò fi wọ́n sílẹ̀. Ó dáàbò bo ọmọ náà, ó sì ṣèlérí láti sọ di orílẹ̀-èdè ńlá. Ishmaeli padà wá di orílẹ̀-èdè ńlá gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ìlérí. Ọlọ́run kìí fojú fo ẹnikẹ́ni o. A máa jà fún aláìlera, òun a sì máa gbèjà aláìlágbára. Ẹ jẹ́ kí a wo ìsọ̀rí kejì B. Nínú ọ̀rọ̀ ti àwọn ará Gíbíónì. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ nínú ìwé Sámúẹ́lì kejì orí 21, èèyàn kan bá Ísírẹ́lì jà fún ọdún 3 tẹ̀léra lákòókò tí Dáfídì fi jẹ ọba. Lótìítọ́, Dáfídì jẹ ọba tí Ọlọ́run yàn, ìyẹn ò wá ní kí ìyàn kí ó máa jà nínú ìjọba rẹ̀. Ohun rere kan tí Dáfídì ṣe ni wípé ó tọ̀ Ọlọ́run lọ láti wádìí dípò kí ó gbójúlé ọgbọ́n ènìyàn. Olúwa dá a lóhùn pé a mú èèyàn náà wá sórí Ísírẹ́lì nítorí àìṣedéédé tí Ísírẹ́lì ti ṣe sí àwọn ọmọ Gíbíónì. Àwọn wo ni àwọn ọmọ Gíbíónì? Tí a bá ka ẹsẹ̀ Bíbélì tí a ti mú ìtàn yìí jáde, a rí dájú wípé wọn kò wá láti Ísírẹ́lì. Nínú ìwé Jóṣúà orí 9 láti kọ́kọ́ mẹ́nubà wọ́n ní ibi tí wọ́n ti fi ọgbọ́n ẹ̀tàn bá àwọn ọmọ Ísírẹ́lì ṣe àdéhùn pọ̀. Olórí Ísírẹ́lì ní àkókò ìgbà náà tí í ṣe Jóṣúà kò béèrè lọ́wọ́ Ọlọ́run ṣáájú ṣíṣe àdéhùn yìí. Wọ́n bá àwọn ọmọ Gíbíónì búra wípé wọn kò ní pa wọ́n lára títí láé. Nínú àdéhùn yìí, àwọn ọmọ Gíbíónì yóò di agégi àti àwọn tí ń fa omi fún àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn olórí Ísírẹ́lì kò lè pa wọ́n run kí ègún tí ó so mọ́ ìbúra náà kí ó má bàa bá wọn. Nígbà tí Sọ́ọ̀lù jẹ́ ọba ní Ísírẹ́lì, nínú ìtara òdì, ó pa àwọn ọmọ Gíbíónì, èyí tí ó tako àdéhùn tí wọ́n ṣe lọ́jọ́sí. Èyí ni ó fa ìyàn tí ó wá ń da Dáfídì láàmú báyìí. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ Gíbíónì ló fi ọgbọ́n àrékérekè bá Ísírẹ́lì ládéhùn náà, Ọlọ́run sì fi ààyè fún ìyàn náà láti ja Ísírẹ́lì. Ó fi ìyà jẹ Ísírẹ́lì nítorí ẹ̀ṣẹ̀ Sọ́ọ̀lù sí àwọn ará Gíbíónì. Dáfídì gbé àwọn ìgbésẹ̀ àtúnṣe láti fi tu àwọn ará Gíbíónì lójú. Ọlọ́run sì gbà láàyè láti ṣe àwọn àtúnṣe náà. Lẹ́yìn tí Dáfídì ti tu àwọn ará Gíbíónì lójú, ìyàn náà dópin. Ọlọ́run a máa bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀ àti fún orúkọ rẹ̀ ju kí ó ṣe ojúṣàájú lọ, pàápàá sí àwọn kèfèrí pẹ̀lú. Ẹ̀kọ́ wa: bí Ọlọ́run kò bá fààyè gba yíyan àwọn kèfèrí jẹ, pàápàá nípasẹ̀ àwọn ènìyàn rẹ̀ tí í ṣe àwọn ọmọ Ísírẹ́lì, ó yẹ kí a máa ṣe déédéé pẹ̀lú àwọn ènìyàn láyìíká wa, pàápàá àwọn tí wọn kò sí ní agbo ìgbàgbọ́. Ọlọ́run a máa gbèjà àwọn aláìní, a sì máa bá onírẹ̀jẹ wí. Èyí ni a fi parí ẹ̀kọ́ kejì. Olúwa yóò túbọ̀ máa jà fún ẹ̀tọ́ wa lórúkọ Jésù. Àmín. A ó tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún ẹ̀kọ́ kẹta. Kí Olúwa bùkún fún gbogbo wa o. Àmín.